Happy birthday. Happy birthday. Oh, Adeleke Adigun, Akiyo, we wish you long life. Kílẹ̀ ti wí. Happy birthday. Happy birthday. Happy birthday. Oh, Adeleke Adigun, Akiyo, we wish you long life. Àpátápá ebi ọ̀rọ̀ ń túndé. Afẹ́fẹ́ orí òkun kìkì omi ń tuni lára èyí tó jẹ́ torí yanrìn ní kẹ́rùpẹ̀ lọ́wọ́. Afẹ́fẹ́ tí ń fẹ́ lọ́jọ́ tòní gan láfẹ́fẹ́ ire torí ẹni ire ní ìsọjọ́ ìbí lónìí. Dr. Michael Adeleke Adigun ọmọdé dọ̀tún lèmi kí. Ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Ó yá o ẹjẹ́ kúnyẹ́ ẹjẹ́ roka àní ẹjẹ́ gbé tọ́kì sórí àmàlà. Ọ̀rọ̀ gbọ̀dọ̀ ọkùnrin dúdú bí wọ́n ń ṣe ní sọjọ́ ìbí lónìí iṣẹ́ ẹkùn olówó orí fún mi láyọ̀. Èmi mọ́lẹ̀ bàbá rẹ̀ gan tó bí ọlọ́mọ. Ká tó yà sọ́nà ọbẹ̀ oúnjẹ sáré máa já o sí. Aláṣẹ Bíjẹ́ Exotic Jewel. Àríkẹ́ Àdè ọmọdé dọ̀tún lónìí mọ́ kí ọ lónìí mọ́ kẹ́gbọ́ òun gidi. Ó ní kí n sáré tètè kí n bọ́ délé bàbá tó bí ọlọ́mọ. Agbolé Àjàdí ní ti bàbá rẹ̀ lọ́yọ̀ọ́ lé ìwọ lọ́mọ Òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Ará Èkó ló lówó, ará Ọ̀yọ́ ló lọ́ba, ọba tó ba ló tún fẹ̀ lóní ṣẹ́ṣẹ́ fún. Ọ̀yọ́ ládé wà, ìran bàbá tiẹ̀ òfòwò radé ní. Bẹ́ẹ̀ Aláàfin Òládé, Ajé Aládìkú, lájà fáláàfin, lájà fóròlú ọmọ Òkè láwẹ̀. Bándùkú bìsòrò dùrùkú. Ọmọ Òkó lówó kó gbowó, kó kọ́wọ́ fàálẹ̀ ní kíákíá, kó lè bá a dìjà, kó lè bá a dápọn, kọ́ba aládé lè rí nǹkan ṣe jẹ. Aláàfin òní bímọ, kọ́mọ wá ọlọ́ọ̀lọ́lá kiri, ọba Ọ̀yọ́ òfin yàn, kọ́ lọ rèé pàṣìgbà. Àṣìgbà lóun mọ́bòdì Ọ̀yẹ́ jẹ́, ají ṣe bí Ọ̀yọ́ làárí, Ọ̀yọ́ òjẹ́ ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Pínísí lọmọ erin tí jogún ọlá lọmọ erin tí bàbá ọláyàgì. Ọ̀yọ́ ló ní kárì kásápá, Ọ̀yọ́ ló ní kárì kó jẹ́ èèyàn. Ẹ ǹlẹ́ o, ẹ̀yin tó kọ Àlàkẹ́, àjòwú yọkọ lẹ́nu, àbíkú tọ̀ntọ̀ lẹ́yìn. Ọmọ àpòpọ̀ ràlú, bí wọn ò bá mẹ́rin ṣé wọn lóhùn erin. Àjíṣọlá, ọmọ àjòwú yọkọ lẹ́nu, òkú ọmọ àtàkàjà rodò. Òkú Àlàkẹ́ tẹ́sọ̀ sílẹ̀ wò wá ná mọ́, àgbààgbà kọ́ fi mọ́ yẹn nísàlẹ̀ òkú. Eléṣẹ́ lẹ́yìn, ọmọ àmúga. Òjòwú ni yín kò lè wú yín mọ́, ìran màmá yìí ní owó ọkọ. Òkú Àlàkẹ́, ọmọ àtàkàjà rodò. Abọ́bakú mẹ́lẹ́dẹ̀ ní Ọ̀yọ́, oníkọ́, abọ́bakú dùn lóye, níjọ̀kú abọ́bakú gógó ní nǹkan bí ìjòjò, ikọ̀ olókùn ọ̀la, ọmọ agúnyán bá mi epo, ọmọ afitọ̀ yàtọ̀ ẹ̀yà sàlejò, ọmọ agúnyán pupa, fàlejò pupa, sálùjó ṣe bẹ̀ pupa, fàlejò pupa, ojú bá ń ṣàlejò, ojú ti yánú gbá, ọmọ bàtàbàtà yọkọ̀tọ̀ nípò àjìfà. Ìbàdàn ẹ̀jẹ̀ lánàá òtò, ẹ̀wọ̀n náà máa gé ekúyá. Ó ga, ó torí aláruru, àbájé ńláńlá, olókùn ni ó lẹ̀ sí. Sálùdó, ọmọ olókùn ẹ̀sìn Ọ̀yọ́ lé àbùkù kan bí ẹni retí. Ẹ rí o, ẹ̀yà wípé olókùn ẹ̀sìn Ìbàdàn, kọ́mọ́ olókùn ẹ̀sìn Ọ̀yọ́ ń jẹ́ mọ́. Torí ẹni bá rọ́jú bọ́ bá kú, ó ń lamọ̀ lólókùn ẹ̀sìn. Èèyàn tí ò bọ́ bá kú, ó ń lamọ̀ lólókùn ẹran. Sàpètè Sàlùdó, olókùn ń nà mú. Níjọ́ mo dákúnlé bàbá yín, mo ní kí lẹ rí bù mí. Bàbá yín ní wọlé lọ kásìn, mo bá dédé ìsìn. Mo dúró títí, ọwọ́ mi ò tó sí. Mo nàgà, ọwọ́ mi ò tó sí. Àwọn àjàkàn, wọ́n ní ìdọ̀bálẹ̀. Bí mo ti dọ̀bálẹ̀ yẹ́kẹ́, ìsìn bá wọ́dí lọ́wọ́, ìsìn wọ́dí lẹ́nu. Mo gbé sí lọ́jà àwọn òrà, mo gbé sí lọ́jà àwọn òwò. Mo gbé kí ló dé o? Ọmọ aráyé ní ta ni ó máa ra sí àjọ̀bálẹ̀ ká? Ta ni ó máa ra sí àjọ̀bálẹ̀ rọ? Nílé Sálùdó, ọmọ olókùn ẹ̀sìn Ọ̀yọ́ lé. Ó yé mi yeke pólókùn ni ó lẹ̀ sí. Àdìgún jẹ́ ń dálé àpátẹ́wì ló kọ́ mi. Torí bí n bá ní kí n sàmọ́ kì ó kì í mọ̀ tiẹ̀ wá lọ sọ ọ́ lẹ́nu. Ó ti yá wọn tèmi lọ́jọ́ tó ti pẹ́. Pé fàlí ló máa gbé fáìlì kọ́ ló máa gbé fàlí láíláí. Yẹ́ ẹ sáré délé ìyá rẹ̀ lájọlé ọlọ́kọ̀ mi tí ń bẹ lọ́yọ̀ọ́ lé. Tewọ́ ládùúgbò ọ̀gì, ọmọ ẹlẹ́gbẹ́ ìpẹ̀kì, ọmọ abólóhùn kó dúbẹ́dúbẹ́, ọmọ owó,
ọmọ owó niyọ́ ọmọ owó gẹ́gẹ́ tá a fi ní ọ̀la ìwọ lọmọ bó ṣiṣẹ́ ò lówó bó ṣiṣẹ́ ò lówó ìwọ lọmọ owó kúnlé owó kókó owó kọ́dẹ̀dẹ̀ owó tí ò jẹ́ sùn ní yàrá owó tí ò jẹ́ ń délé sí mi kọ́kọ́rọ́ owó ṣékélé òṣìlẹ̀kùn ọ̀rọ̀ owó ń tòsí èmi forí balẹ̀ kówó wà mí kàn ní kíákíá ọlọ́jọ́ bí ó lájẹ́ ọlọ́run ọba tilétilé rẹ ò ní ṣòfò dànù ìwọ sáwọn sàmì àṣẹ torí ó dàgbàdàgbà happy birthday to you na I wish you long life and prosperity happy birthday oh we wish you long life. Thank you for watching our video and follow us on Instagram, Twitter and Facebook at Apata Ewi. Please don't forget to subscribe to our YouTube channel for more videos. We love you.